atika mas'alatu i'adatu as-salah fi masjidin wahid la yadurru shay li qawli nabi sallallahu alayhi wa sallam man yatasaddaq li akhi tani ó bá ma yare kírun sale kí sáfù ẹlẹ́kejì bẹ́ẹ̀ ni tó jumhur wà lérí ẹ̀nà ni ẹlẹ́ kí sáfù ẹlẹ́kejì àwọn tó láàlé kí sọ wípé àwọn sàhábà tí wọ́n bá wọn mọ́ padà sílẹ̀ ni yes hadithu I think Zayd bin Thabit kan wà ó miss Jumu'ah ìyẹn náà ló sì tú ọ̀rọ̀ yẹn ó miss Jumu'ah bó ṣe wá dé ó wá padà ó dáràn ẹ̀ tó ń bọ̀ bá Zayd bin Thabit bá sáwọlé àwọn yẹn wá ní tastahi minan nas la tastahi minan nas bal istahi min Allah ó ní man la yastahi minan nas la yastahi min Allah ó bá jẹ́ mọ̀ tó wá yẹn fanda àwọn bá jẹ́ mọ̀ man la yastahi minan nas la yastahi min ó gbó tí ọ pé àkọ́mọ̀ tí mọ́ rí pé mi bá wọ́n ni Allah la ń ṣe fún bankọ Zayd bin Thabit man la yastahi minan nas la yastahi min Allah àwọn ṣe sí kan wá tí èèyàn ò gbọ́dọ̀ bá mi bẹ̀ ó sì wà láàrin ìrìn àtọ́lọ́ sí wà bẹ́ta so but èèyàn wọlé ó fẹ́ kírun kama fi sahih Ànábì ní sallallahu alaihi wasallam ta ní ó kún ẹni yìí lọ́wọ́ tí ó jọ kí ó lè bá jẹ́ jama ẹnìkan sì dìde ó bá kí wọ́n á ní tí ó bá jẹ́ bẹ́ẹ̀ yóò jẹ́ pé súrọ̀ ẹ̀ ó jẹ́ súrọ̀ ẹ̀ tí ó ti kírun tẹ́lẹ̀ torí irú ẹ̀ l'Ànábì jamaa'ah ti ṣẹlẹ̀ Jamaa'ah ẹlẹ́gì ìṣẹ̀lẹ̀ Ànábì ó sì ṣàlàyé sábàb sallallahu alaihi wasallam pé kó jẹ́ bẹ́yàn mafhumu ni pé hálì tẹ́ni kan sí pé a fẹ́ kọ̀ ìyádá nǹkan tánàbí ṣe yóò lórí hálì nìkan lábúdà mina dalil so because ẹ ti fi kọ̀ ìyádá salatul jamaa'ah kí wá sí masala tó lè ìgbà kan láwọn yẹn mọ́múrò àwọn masala báyìí mo ní jumhur mo kó ti jumhur lórí nǹkan yóò sì rò pé bí súnà rí sí dáadáa ìyẹn mọ́ bí mi rú pé Malik Shafi'i Musa ń dápọ̀ àwọn èèyàn táwọn súnà táwọn èèyàn wọ́n jáà lásán ló kó fẹ́ mọ́ sí báyìí yes àṣọ kó opinion kejì ò dá rárá náà marjuh náà làwọn náà pé marjuh mi pé opinion tí mi bẹ́tà ẹ̀ ṣe understand aláìhík mashallah èwo ń bẹ kílẹ̀ rí okay hadisi wo tí tí mo wá sọ yíwá tí yẹ ìwá rẹ̀ ní ìfẹ́ dákọ̀ ní kò sẹ́ tó sọ bẹ́ẹ̀ èyí sọ fún pé mo ní jumhur ẹ̀mù tí wọ́n tàn sọ ní jumhur ẹgbẹ́ bó ṣe dún sẹ́rùgọ̀ bẹ̀yìn náà jumhur ní pé ẹmọ gbọ́ nínú àwọn a'immatul muttaba' tí wọ́n wà Abu Hanifa Malik Shafi'i Hanbali àwọn mẹ́rin kan wá ní madhab mẹ́ta ó lọ bì kan èyàn yẹn kọ́ lẹ́mọ̀ sọ máa sọ pé ní ìsìn ká sọ pé èyàn jẹ́ 100 àwọn 75 sọ pé kìíní ìtọ́ 25 wá ní kò tọ́ àwọn ni 25 yẹn lè correct no problem but somewhere rí mi wà sí bẹ́ẹ̀ rí ọkàn iná ni wọ́n jọ ń tú a ní eléyìí ló correct rẹ̀ sọ kò wúlẹ̀ ní àmọ́ a lè sọ pé ijma wọn la sọ pé kí ni o jumhur so kò ní ìdíyẹ gbàtẹ́ wá kó ti al-imam al-Albani rahimahullah min a'immatil huda kò sí ẹni kankan nínú wa tí ń ṣe salafiyatu fi waqtina hadha lásìkò wáyé tí Sheikh al-Albani wọn ní mọ́nà lé lórí bóòlò ṣe sí àìmọye masáìl tó yẹ pé wallahi tẹ́bá dé bẹ̀rẹ̀ wọn Ọlọ́run kí Sheikh al-Albani sọ̀rọ̀ lórí kìíní because ẹ̀rù mọ̀ báyìí pé ṣé ò sí nǹkan mi ṣùgbọ́n tí ó báyìí kó gbogbo ẹ̀ wá yáyá pé mọ bẹ̀rù fún bẹ̀rù gbogbo tán sọ̀rọ̀ òjò báyìí náà lọ Abu Abdurrahman al-Imam Muhammad Nasiruddin al-Albani lákin tó mọ̀ tó mọ̀ lákin yẹn báyìí qad yukhalifu Sheikh al-Albani al-Imam Ahmad وقد يخالف الشيخ الألباني إمام أحمد يعني قد يخالف الشيخ الألباني إمام أحمد يعني يخالف الشيخ ثلاثة سواجنا ميجي
dalil ẹ̀rí láti sọ yìí ṣùgbọ́n tẹ́rí ò bá ti clear téèyàn bá díjú kí n tẹ̀lé nìkan kí n kàn díjú Ahmad aula wallahu a'lam ẹ̀rí ni o tó mi pé Imam Al-Albani lè sọ̀rọ̀ mí tó yẹ pé kódà ní tilẹ̀ wo ọ̀dọ̀ Imam Ahmad rahman kọsẹ̀ ẹ̀rí wa kọ̀wí nítẹ́sì rí ni pé ti rí táwọn èèyàn tó ti pọ̀ ṣáájú àwọn náà ti tò síbẹ̀ àwọn náà ti tò síbẹ̀ àwọn náà ti tò síbẹ̀ kọsì kò lè jáwọn nìkan ni wọ́n kọ́kọ́ rí so yẹ ìmáyìn náà ṣùgbọ́n gbà mí ẹ̀rí ẹ̀ ń rí bákan wọ́n á kàn fi wọ́n lẹ̀ kéèyàn díjú mú kan àwọn tó láìkìlẹ̀ ní kéèyàn díjú mú Ahmad li qurbil waqti ila al-wahyi wa li ghazarati al-ilmi min dhalik wallahu ta'ala a'lam